alábàáṣiṣẹ́ Mukaila Sewele ṣàlàyé ohun tó ṣe kẹ́yìn kó tó jáde láyé. Mudasiru Obasa èmi sì ni olórí ilé aṣòfin ìpínlẹ̀ Èkó, ìyọninípò mi kò bá òfin mu o. Alábàáṣiṣẹ́pọ̀ Mukaila Sewele ó máa ṣàlàyé ohun tó ṣe kẹ́yìn kó tó jáde láyé. Ẹni tó ń ṣe àkóso olórin ẹ̀fẹ̀ láti ìlú Ìlọrin tó di olóògbé Alhaji Mukaila Esirogunjo ó ti ṣàlàyé bí ìgbà ìkẹyìn rẹ̀ bó ṣe rí kó tó jáde láyé. Alákòóso olóògbé náà Ibrahim Tohib ó máa ṣàlàyé wípé lẹ́yìn tí olóògbé ọ̀hún máa kírun tán ó mà ló máa gbẹ́mìí mì. Ó ní orí ìjòkó náà ni wọ́n wà bí a ṣe kírun tán wọ́n dẹ̀ jòkó lórí àga ní nǹkan bíi aago 5 kọjá ìṣẹ́jú díẹ̀ ní ìrọ̀lẹ́. A kò lọ sí ibi kankan nítorí àwọn kan ń gbèròyìn kiri pé orí ìtàgé òun ló wà tó ti kú. Tohib sọ pé kò sí àárẹ̀ kankan tó máa ṣe olóògbé ọ̀hún ṣáájú ikú rẹ̀. Ó sọ síwájú sí pé olóògbé náà ó kọ orin méjì lálẹ́ àná pẹ̀lú ìlérí pé o àárọ̀ òní tó jáde láyé ẹni wọn yóò gbé orin náà sí orí ìtàkùn àgbáyé kí ìṣẹ̀lẹ̀ òun kó tó wáyé o. Ó ní a sọ pé à ń lọ sí Èkó láàárọ̀ yìí o, wọ́n kàn ṣe ha náà nìkan ni wọ́n máa ṣe tó fi dákẹ́ o. A dẹ̀ gbé wọn dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ìjọba àpapọ̀ àmọ́ kí a tó débẹ̀ wọ́n ti kú. Alábàáṣiṣẹ́pọ̀ Mukaila òun ló sọ bẹ́ẹ̀. Mudasiru Obasa èmi sì ni olórí ilé aṣòfin ìpínlẹ̀ Èkó, ìyọninípò mi kò bá òfin mu. Agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó tí wọ́n yọ nípò bíi jìgá Mudasiru Obasa ti sọ pé òun sì ni ojúlówó olórí ilé náà. Ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 yìí òun ni wọ́n yọ Obasa nípò lẹ́yìn tí 32 nínú aṣòfin 40 tí wọ́n fọwọ́ sí ìyọninípò rẹ̀. Ilẹ̀ Amẹ́ríkà òun ni Obasa wà lọ́jọ́ tí àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún. Ní báyìí tó ti padà dé láti ìrìn àjò, ọ̀gọ̀rọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ òun ni wọ́n ti kóra jọ síwájú ilé aṣòfin náà tó ń sojú ẹkùn kínní ní Agége láti kí i káàbọ̀. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ níbẹ̀, ọkùnrin náà sọ pé ìyọninípò rẹ̀ kò tẹ̀lé ìlànà òfin, nítorí náà òun sì ni olórí ilé aṣòfin ọ̀hún àyàfi tí àwọn tó yọ òun nípò tí wọ́n bá tẹ̀lé òfin. Òun wá ṣàlàyé pé ẹ̀rù ìyọninípò kò mọ̀ bá òun, àmọ́ wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ náà ní ìlànà tó bá òfin mu ni. Ó ní ní gbogbo ìpínlẹ̀ Èkó ẹ jẹ́ kí èyíkéyìí adarí jáde síta kí wọ́n sì sọ ní gbangba pé mo wá bá wọn pé mo fẹ́ di gómìnà. Láti yọ olórí ilé aṣòfin nípò ó gbọ́dọ̀ tẹ̀lé òfin, kò kàn mí o. Ṣùgbọ́n pẹ̀lú ọkùnrin tó sọ pé mo wà lára àwọn tó yọ lórí tẹ́lẹ̀, ìyẹn Jòkó Tadé Pẹ̀lúmi, igbákejì Fúnmi Tẹ́júoṣó àtàwọn aṣòfin míì tí wọ́n ní kí wọ́n lọ rọ́kún nílé, a ṣe ní ìlànà òfin ni. Pẹ̀lúmi wà nínú ilé nígbà tí wọ́n yọ nípò, bẹ́ẹ̀ náà ni Tẹ́júoṣó àtàwọn tí a ní kí wọ́n lọ rọ́kún nílé wà níkàlẹ̀ nígbà náà. Bẹ́ẹ̀ ni ọlọ́pàá kò dá sí ọ̀rọ̀ náà rárá o. Àmọ́ nígbà tí yóò fi di orí tèmi, báwo ni ọ̀gọ̀rọ̀ ọlọ́pàá tí kọmíṣánná ọlọ́pàá darí wọn ó ṣe yabo ilé aṣòfin tí ikọ̀ àwọn ọlọ́pàá míì tó sì yabo ilé tí mò ń gbé. Wọ́n ti ilẹ̀kùn mọ́ àwọn ọmọ mi síta tí ìyàwó mi tó sì wà nínú ilé. Ọdún 10 gbáko ó ní mo fi ṣe olórí ilé aṣòfin. Tí wọn kò bá fẹ́ mi mọ́, ọ̀dọ̀ Ọlọ́run ni a ti wà, ọ̀dọ̀ rẹ̀ náà sì ni a máa padà sí. Àmọ́ ẹ kò lè lo ayédèrú ọ̀pá àṣẹ ilé aṣòfin láti yọ olórí nípò. Mudasiru Obasa òun ló sọ bẹ́ẹ̀. Àdúràgbà Olúwatóyìn lóníròyìn yín. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wo Ẹ̀yà Yorùbá TV o.